ẹ̀yin tèmi nílé ẹ má gbé kúrò ńbẹ̀ ẹ má wo Bisi Ologe Show ẹ ṣáàrí. ẹni tí ò bá wá síbí kò ń ṣe ọmọ Ẹ̀gbá inú mi dẹ̀ dùn pé mo bá tún bá wá lọ́dún yìí ọdún tó ń bọ̀ àtúnṣe ẹ̀mí gbogbo wa inú mi dùn ayọ̀ mi kún bẹ́ẹ̀ pé the economy is very very bad but adúpẹ́ lọ́wọ́ náà you can see we are very very happy from the diaspora brother. My name is Balogun Olale Gosmela, the Akinago of Itoko land. I'm very very happy to be here. Itoko ni mi bẹ́ẹ̀. Afọ̀padà wọlé o. They have to come back. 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 I mean, you can see everywhere. Everybody is happy. Yes, orúkọ tèmi ni Chief Jamiu Ayinde tí mo jẹ́ ládẹ́rìn gbogbo olùtoko. Mo kí kábíyèsí ọba wa Arẹ̀mú Gbádébọ̀ Adédọ̀tun. Ọlọ́run ọba jẹ́ kí wọ́n pẹ́ ń bẹ̀ fún wa o. Ìgbà ọdún kan Ọlọ́run ò ní fẹ́ lè ṣe àṣemọ fún wọn o. Ọdún tó ń bọ̀ á tún dùn jù báyìí lọ. Mo kí gbogbo ọmọ ìlú Ẹ̀gbá pátá tilé toko lẹ́yìn odi àti ní tilé mo kí wọn. À ń ṣe ọdún Lisabi lónìí. Ọdún wọ́rọ̀ Lisabi gbogbo Ẹ̀gbá là ń ṣe. Ọdún ìwà fún kókó má jà lú Ẹ̀gbá kókó má jà Nàìjíríà àdìlógún lu yo àdìlógún lu Ẹ̀gbá. Orúkọ tèmi ni Chief Tajudeen Ògúntọ́lá akọgun lu Ìjókò balẹ̀ gbogbo tìrìmì àṣeyíṣẹ́ mi akíkábíyèsí ọba wa Adédọ̀tun Arẹ̀mú Gbádébọ̀ ọmọ kẹrẹ́wù jígí alábàdà àjẹgí káṣọdún èyó àtúnṣe mi làgbára Ọlọ́run kábọ̀yún ilé kó máa bí wẹ́rẹ́ kákan máa tọwọ́ làbòsù kí Ẹ̀gbá má rogun kí Nàìjíríà má rogun kábọ̀kúta má rogun kí gbogbo ilé ìdí kọ́kọ́ wa kó má rogun aṣọdún láyọ̀ tàlàfíà kátúnṣe mi o. Ọ̀tún Ìyálóde Alhaji Taufikat Afọlábí mo kí kábíyèsí wa pé wọ́n kú ọdún o lágbára Ọlọ́run àṣeṣàmọ́dún o ọdún tó ń bọ̀ àtúndùn jù yìí lọ o aboyún ní abiwẹ́rẹ́ gbogbo àgbọ̀n láti ọwọ́ àlàbòsù ẹ̀tọ́ lọ sọ́kọ adélé láyọ̀ ìlú Ẹ̀gbá máa dùn sí i o Nàìjíríà máa dá o àní nígbàdújẹ́ nínú yìí o Ọlọ́run á túbọ̀ máa dùn wá nínú o Ẹ̀gbá làwa o. Orúkọ mi ni Alhaja Monsurat Ọmọlára Ògúnbọ́nà Àkámọ́. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ní 36 years festival Lisabi nígbà tí ó wọlé Lisabi Kòǹgò Àkàlà. A dúpẹ́ pé ó ṣojú ẹ̀mí wa. Àwa náà wà àṣọmọ kékeré ńgbà tí kinní ìṣẹ̀lẹ̀ ṣùgbọ́n a dúpẹ́ pé èmi náà jó lóríire nínú ẹgbẹ́ àwọn Royal Sisters Ẹ̀gbá. Èmi kan náà mo àtúnṣe ẹgbẹ́ Ẹ̀gbá ní ẹ̀yìn Canada Olúmọ Progressive Association Canada. Àwa náà la tún wá darapọ̀ mọ́ ní Lisabi bí báyìí. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa kábíyèsí Ògúnfẹ́nu. A dúpẹ́ lọ́wọ́ president wa Chief Ọmọbọ́lá Ayọ̀rìndé tó ń kó wa jẹ kọ́lọ́n kó jó kó wa jẹ pẹ́pẹ́pẹ́ kárọ̀hún náà pẹ́pẹ́pẹ́ gbogbo ọ̀la káká ẹ̀ lórí ẹgbẹ́ ìkọ́lọ́ májò já sásán kọ́lọ́n jó gùn lẹ́mìí gbogbo ẹgbẹ́ náà kan máa dé sí gbogbo ta kó wọnú ẹgbẹ́ yìí náà kọ́lọ́ má dànù oore inú ẹgbẹ́ ìkọ́lọ́ ń jẹ́ kárí káwọn àrọ́mọdọ́mọ wa náà kọ́ wájọ́ ìní ẹgbẹ́ yìí lọ́wọ́ aláwọ̀ láàkú wáta ìlà ìlà ìyàtì. Nurse Ṣólánkẹ́ mo jẹ́ gbégbájé sí ìlú Ìjẹ̀jà mo jẹ́ ọmọ ẹgbẹ́ Ẹ̀gbá Royal Sisters mo jẹ́ ọmọ ẹgbẹ́ Ẹ̀gbá Royal Sisters and brothers both home and abroad. Yes, we are celebrating Lisabi Day today and this is one of the cultural heritage in Ẹ̀gbá land, Ogun State. Mo dúpẹ́ lọ́wọ́ president wa Chief Mrs. Bọ́lá Tító Princess Bọ́lá Tító Ayọ̀rìndé tí wọ́n jẹ́ president wa. Mo kí gbogbo wa pé a kú ọdún o a kú ìyèdún pàápàá ọba Aláké Adédọ̀tun Arẹ̀mú Gbádébọ̀ a kí wa pé a kú ọdún a kú ìyèdún a kú ọdún Lisabi Day ti 2023 ojú wa máa rọ́dún o. Ànímọ́ owó ànímọ́ ọmọ ànímọ́ àlàáfíà ojú wa máa rọ́dún o àṣẹ tó bá ti dọdún tó ń bọ̀ wòye àmọ́dún gbogbo wa ẹsẹ̀ wa máa pé ẹsẹ̀ wa máa pèlé àní ṣàìsàn ẹnìkan kò ní ṣàìsàn ànígbẹ́ nìkan kan sí nínú wa o ilé ìgbà ilé wa máa rójú àwọn ilé wa máa ráyè o àṣeyíṣẹ́ mi lágbára Ọlọ́run lágbára Ìdùmarè. Thank you very much.
Adélẹ́yẹ Subaru. ẹ̀yin òwúrò. tó ń ṣẹlẹ̀ lóde àríyá táwa. ẹ̀yin òwúrò. Grand finale Lisabi Day gẹ́gẹ́ bí ọmọ Ẹ̀gbá tòótọ́ ọmọ gbàdúrà tòótọ́ èmi lọmọ dúró ń dákọ̀ họ àfi kí ká ṣe bí ọmọ Ẹ̀gbá òun náà ni àkọ́kọ́ tèmi máa wá rè o èmi ò wá rè o ṣùgbọ́n inú mi dùn fún nǹkan tí mo rí mo dẹ̀ bá kábíyèsí aláyélúwà ọba adédọ̀tun àrẹ̀mú gbádébọ̀ mo bá wọn yọ̀ wọ́n kú ọdún wọ́n kú ìyèdún gbogbo ọmọ Ẹ̀gbá pátápátá mo kí wa kú ọdún ẹ̀mí aṣọ̀pẹ́ o ìlú Ẹ̀gbá ò ní bàjẹ́ o lágbára Ọlọ́run ọ̀la kún fáyà kan ọ̀la láhàúlà wà lákú wọ́ta ìlà àbílà wà lílu làásì. tẹ́fẹ́ máa ṣe ṣóṣò ẹ fẹ́ máa lọ pàtì kiri ẹ rí Bísí Ológe ò kàn ṣe bẹ̀rẹ̀ o ó bẹ̀rẹ̀ pín ní ṣín ó wá ṣe gẹ́gẹ́ díẹ̀díẹ̀ kó tó di ńlá o bó o bá ranjú ìwọ ló ní pọ́blẹ́mù ẹ bẹ̀rẹ̀ láti ibì kan ẹ máa wo Bísí Ológe ẹ bá ti lo òde ẹ jẹ́ kó cover yín gbogbo ẹ̀ ló máa rí yín love you bye bye. ẹ wo dé èwo lógógó. àwọn Ìbàràpá mábọ̀ jẹun mábọ̀. ẹ̀yà gbọ́dọ̀ jẹun Ìbàràpá. Cameraman ẹ̀dá. Ìbàràpá. ṣé kìkì lórí kì í. ọmọ bíbàrà pínlẹ̀ ọ̀la ibẹ̀ ni wọ́n mọ̀ dé. Ìbàràpá ó yá o. ó tó jọ gẹ̀dẹ̀ ó tó jẹ ṣé mbó. ó yá Ìbàràpá ó yá. ìwọ lórí bẹ́ẹ̀ o. Ìbàràpá ó yá. orúkọ tèmi ni ajínrere-bìnrin Ayílára Elizabeth Abọ́sẹ̀dé ìyálóde. àti bàbá wa Aláké ti ilẹ̀ Ẹ̀gbá. à ń ṣe àti gbogbo ẹ̀. à ń ṣe Lisabi Day ayẹyẹ ti ọdún yìí. àti this year. bákan náà ni akínmọ̀. bàbá Aláké ó gbàlejò láti àwọn ọmọ ìlú òyìnbó àti àwọn tìbí jákèjádò ọdún eléyìí ó tún dùn yàtọ̀ ó dùn ju bó ṣe ń dùn lọ ará akẹ́màjò màjò méjì ọmọ àjọgbẹ̀rú lọ́màjọgbẹ̀kan ẹrú ní ìsinmi ẹ̀kọ́ kì í sínìyàn màá tún kí bàbá wa náà sí ìmọ̀ eléṣẹ̀ àpòlára àjèjì bákan náà mò ń kí president àti olùdásílẹ̀ wa Bọ́lá Tító princess Bọ́lá Tító ọmọ Ọlákìjà tọ́lọ́run ń bá wọn ṣe iṣẹ́ Ẹ̀gbá royal sisters and brothers home and abroad tó ń bá wọn ṣe jàǹkànjàǹkàn mo gbé Ọlọ́run ga ẹ̀rí tó yẹ wá bí ó yẹ wá bí ó yẹ wá màmá wa mo dúpẹ́ bẹ́yìí tí ẹ ti bá wa bẹ̀rẹ̀ ẹ mọ̀ súnmọ́ Olúwa wà pẹ̀lú wa kò dẹ̀ ní fi wá sílẹ̀ ẹ̀yin náà iṣẹ́ yóò ní bàjẹ́ ọkàn yẹn á balẹ̀ ẹ̀rí bá ti ṣe ẹ̀rọ náà gbéga ayọ̀ la máa tún ṣọdún bó bá dọ̀dún mú rẹ̀ àtúnríra àrìnmú rẹ̀ àtúnwá o alẹ́ owó alẹ́ ọmọ gómìnà fẹ́ bá wa sọ̀rọ̀. ẹgbẹ́ royal sister dìde o fìfẹ́ ṣe ẹgbẹ́ yìí o ẹnikẹ́ni tó bá fìfẹ́ ṣe ẹgbẹ́ kò máa ní lágbo. Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily.
Thank you. God bless you.